ọpọlọpọ àwọn èèyàn ni Muhyiddin ti ṣe nǹkan fún tó jẹ́ wípé ọpọlọpọ wọn náà dẹ̀ fi ń gégùn ní tó jẹ́ pé mẹ́rin tèmi gan mọ̀ nípa ẹ̀ tó dẹ̀ ṣojú mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tí a ò fojú sí lórí ọ̀rọ̀ Muhyiddin ni wípé àìmọye èpè ló ti wà lórí Muhyiddin gangan fúnra rẹ̀ kó tó dé ọ̀dọ̀ àgbàlá Gabriel àti ìgbà tó tún dé ọ̀dọ̀ àgbàlá Gabriel. Ìwà tí Muhyiddin ti wù sáwọn èèyàn lóríṣiríṣi ó lè fa ogun àti wàhálà sínú ayé Muhyiddin. Òun ni mo ṣe ń sọ wípé ọ̀rọ̀ Muhyiddin gbogbo àwọn tó ń dá sí àtàfáà ni àti gbogbo àwọn bloggers a fojú síbi tọ́rọ̀ Muhyiddin ti wọ́ wà. Yorùbá ní wípé amúkun ẹrù ọwọ́ wọn ni amúkun ẹrù ẹwọ́ olókè lẹ̀ ń wò ẹ wo ìsàlẹ̀. Ẹ wo ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ fún gbogbo wa kájọ wò ó ṣùgbọ́n mo bẹ̀ yín bá ṣe ń wo fídíò yìí lọ Ọlọ́run ni mo fi bẹ̀ yín ẹ bá mi wo ìsàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí yẹn ọ̀fẹ́ ni subscription kò sẹ́ni tó máa jáwó yín ẹ kàn bá mi tẹ subscribe button yẹn bẹ́ẹ̀ ṣe ń tẹ ní orúkọ Jésù ọwọ́ tẹ fi ń tẹ ẹ ò ní fi gbé ọmọ sí o Ọlọ́run á máa provide fẹ́yìn náà o God bless you ẹ jẹ́ ká máa wo fídíò náà lọ. Ọjọ́ kan bàbá kan ra charger lọ́wọ́ ẹ̀ charger 1005 bàbá yẹn dẹ̀ sọ fún pé kó bá wọn test charger yẹn pé so charge Muhyiddin dẹ̀ bá wọn check ó wọnú ṣọ́ọ̀pù ó ti bọ́ná ó yọ fún wọn padà Muhyiddin sọ pé ó ti ṣiṣẹ́ ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ rajà ó máa ṣó rẹ̀ hàn wípé àkànwò nǹkan tí wọ́n ṣe ó ń charge o Muhyiddin fún bàbá yẹn charger bàbá yẹn délé bàbá yẹn ti fóun yẹn bọ́ná ó dà pé charger yẹn ò ṣiṣẹ́ ìgbà tí bàbá yẹn mú fóun wà mú charger yẹn wá fún pé nǹkan tó ta fún mi ò ṣiṣẹ́ Muhyiddin ní láti sọ fún bàbá yẹn pé ó ti bàjẹ́ ni kò kan òun bàbá yẹn sọ pé òun ṣọ́ọ̀gù tó ń fi rowó yẹn ni kó fún ní charger òun. Next thing tí Muhyiddin máa ṣe fún bàbá yẹn nígbà tí Muhyiddin kúrò wájú bàbá yẹn bàbá yẹn wá fà padà pé àwọn ò ní gbà ipò máa fún àwọn ní owó charger wọn. Jésù Kristì mo fi ṣẹlẹ́rìí Muhyiddin dẹ̀ ya aṣọ mọ́ bàbá yẹn lọ́rùn bùdà Muhyiddin ya ṣòkòtò mọ́ wọn lọ́rùn bàbá yẹn ni ha ó dẹ̀ sọ mí dalákìsà bàbá yẹn ni ó dẹ̀ gbaṣọ lára àwọn bàbá yẹn ni ó rìn òkan ẹ̀ ayé ẹ̀ ni ó ráre kan ayé ẹ̀ bàbá yẹn dẹ̀ fún lépè tí gbogbo adẹ̀ ń bẹ bàbá yẹn pé bàbá ẹ jọ ẹ má bínú wọn ní láti lọ fún bàbá yẹn láṣọ ṣé kí n sọ para bàbá yẹn ló ti gba ọfà abẹni tó ti fóònù bọ inú sọkẹẹtì ẹ níwájú ta ṣọ́ọ̀pù tó plọ́gì fóun tí kò mọ̀ wípé òun gba owó nínú ṣọ́ọ̀pù ni because tán bá kan jẹnẹrétọ̀ nínú church inú ṣọ́ọ̀pù ẹ ó máa hàn bẹ́ẹ̀ tó dẹ̀ fi ń ṣe charging fáwọn èèyàn bramu yìí dẹ̀ já charger wúmà yẹn yamayama wọ́n dẹ̀ mú charger yẹn wọ́n dẹ̀ já wípé ṣé bàbá ńlá kú ẹni yẹn ló ń bá wọn rè po ni ṣé kí n sọ pépè tí wúmà yẹn fún ẹ ni ló já yìn báyìí àbí ti ya arúgbó tí ìyá yẹn ń gbé ṣíà lọ tí wọ́n fẹ́ gbé ṣíà kalẹ̀ kí wọ́n to ṣíà tẹ́ ẹ dẹ̀ mú ṣíà tẹ́yìn ń gbébọ̀ tẹ́ ẹ fi ti màmá yẹn dànù tí ìyá yẹn ní sóòrí ìran ni tẹ́ ẹ sọ fún màmá yẹn pé ojú wọn ló fọ́ nẹ́ẹ̀sìn tẹ́ máa ṣe ẹfọ́ etí màmá yẹn agbalagbà ṣé kí n sọ pé ìpè ìyá yẹn ní já yìn àbí tẹni tẹ́ ẹ fi petrol fọ ẹnu charging rẹ̀ orí ibi ọdọ bùdámù ìdí mo ti mọ pé tán bá fẹ charge fún òkú tó máa tètè fast wọn máa fi petrol fọ ẹnu charging point yẹn tán bá ti wá plug ẹ fóònù máa sáré fún ní ọdí ọdá dé tẹ bá fẹ charge fún yín tí yẹn ti sáré já báyìí fóònù yín ẹ ti máa mọ kó ti wọ ẹrọ ó ti bàjẹ sọdọ àwọn tẹ wù eyín fún ní kí n sọ pé ti fara gbọfà ni àbí ìpè bàbá ìtẹ wá parọ mọ tẹ wá sọ wípé bàbá yẹn ń báyàwó yín sùn àdàbí tó bá jẹ́ pé ìpè Adémọlá Musan kò bá confam ló kù. Ètí ń jẹ́ ká fi bá sọ ti fádé ẹ̀wọ̀ fún ọlọ́ sọ tí gbogbogbòrò dé ẹ̀wọ̀ fún wọlé ìyà tí mo jẹ lórí imú ìfún wọlé ẹrù àrùfẹ́ ẹ̀pà tí mo rù wọ́n wò mí lẹ́kọ̀ọ́ wọ́n lọ ra bàrà àrùn lóko lórí pé mo fẹ́ mọ̀dọ́ ọkọ̀ pẹ̀lú ewu pọ̀ látọ́jú burú nígbà tí mo bì ní ìdílé ọ̀rọ̀ rẹ̀ tó ti sọ dayọ̀ yìí ọmọ dayọ̀ síwájú àti síwájú sí. Gbogbo wa la gbọ́ ohun tí ìyá Muhyiddin sọ ó ní kọ́lọ́hún bá ń gba ògógóró àti sìgá kúrò lọ́wọ́ Muhyiddin ó ní kí ọlọ́run wo ọlá ìyà tóun jẹ lórí ọ̀rọ̀ Muhyiddin àti ìyà tóun jẹ nígbà tóun fẹ́ bú Muhyiddin ó yá ẹ jẹ́ ká wá wo ọ̀rọ̀ tí Muhyiddin sọ tó fi fèsì fún ìyá rẹ̀ lédè ìjẹ̀ṣà wọn ní ọní tetí aṣọ rẹ̀ mọ́lẹ̀ àfàtọ́ ni ìyá that is to say ẹni tó tetí aṣọ tiẹ̀ mọ́lẹ̀ àfàtẹlòmíì ìyá ẹ wá gbọ́ ohun tí Muhyiddin wá sọ sí ìyá rẹ̀ lójú gbogbo ayé kẹ mọ̀ pé èpè rọ́dà ẹ jẹ́ kájọ máa wo ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tó bá ṣe yí pé irú èèyàn bíi bàbá wa
t'olong pin kan wa to ba se pe iru eyan be ni ya wa I t'olong pin kan wa yi ni e gbo baba mi o si ma wa laye titi dojo ni baba mi o le ti ku laye baba mi o le ti ku laye nitori pe si soro ba po la po ju ti po ju ba po la po ju ki meme gun ki meme gun in lo gbe ni baba mi ti soro ba po la po ju ti soro ba ti po ju la po ju ti iponju ti po ju la po ju ti emi o le gun e se se ri ikorira ti iya mi ni ni pe ko si gbogbo nti oko fi n peyawo lorun ti baba mi fi peya mi lorun eh ti le gbe ah se bi iya mi lo duro yi e me lo ni baba mi da yin loko wo ti ba paro e ma ja me se ba mi o da yin loko wo bata ke se bata nikan orisirisi okowo ni baba mi da won omo ile ti ri ama ti baba mi ba ti dan loko wo inawo ti won pe ya mi si ati ti won pe si owo aso na wo wo so aso aso ina ni sa aso wa kunu cupboard je gbo je gbene gbe ti ba ti pun lowo ti a da won lokowo aso won lo kowo oja owo ti a bi da won lokowo won gbogbo ira so emi ni won pe ni oloruko to po ni wakati ati owo yi e ma pe mi ni Muhyiddini Agbala Gabriel Alaimori Eda. Mo wa fe ki gbogbo wa ka tojo ro nkan kan e ri pe gbogbo awon eyan jankan jankan ti won loruko ti won down si oro Muhyiddin ni oro Muhyiddin ti ko eteba ni awujo gege bi baba wa Kola Olotu ati Alaji Oriyomi ati awon eyan be lo ati Agbala Gabriel gangan fun rara won ni oro Muhyiddin ni o ti ko ete lo ti ko ere ba oruko won e je ki gbogbo wa ka tojo wo video yi mama lori oro 5 million ti Chief Kola Olotu so nitori Olorun te lo pade jo kan te mo jo na ki le ri si isin la sese wa ri pe won ni Muhyiddin gba Islam that's good to dani pe o gba Islam to dani ije ti Muhyiddin wa so jade lenu leni se to dani je ti Muhyiddin wa so jade lenu leni ti mama Muhyiddin so jade lenu leni nipa Pastor Agbala Gabriel se n to dani ninu mi dun mo se gba Islam o ninu temi dun daada tori pe ko se ni ti won fun loko odo ara re na ni oroko si o ko de si laye yi e ma ja tora wa ko si 100% perfection Muhyiddin lo need the freedom Muhyiddin lo need igba o lo need awo o need koko baba sasun ko se n to le gba freedom enikan olorun nikan lo le gba freedom eda ko lo ma gba freedom lowo wa nje ti Muhyiddin so jade lenu leni nipa abi to tin bo yen se n to dani ka wa muslimi ka fura se Muhyiddin gba Islam yi seri oro oro ko te wa sanu wa gan ni ko lo sanu wa ko te wa sanu wa bayi ni o to oro yi gan te ti wa fe su everybody bayi e so re fun yan e gba Islam e yo lo n gbesin e so re fun se ti o ba wa ruwo mo ti o ba wa ri nkan kan mo yo sa ko n benu daju daju ko gba Islam abi ko gba esin tori Olorun o gba tori n to fe je ni